Deuteronomy orí 29 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 29. Wọ̀nyí ni ọ̀rọ̀ májẹ̀mú tí Olúwa pa láṣẹ fún Mósè láti bá àwọn ọmọ Ísírẹ́lì dá ní ilẹ̀ Móábù lẹ́yìn májẹ̀mú tí ó ti bá wọn dá ní Hórébù. Mósè sì pè gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, ó sì wí fún wọn pé, ẹ̀yin ti rí ohun gbogbo tí Olúwa ṣe ní ojú yín ní ilẹ̀ Íjíbítì sí Fáráò àti sí gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ àti sí ilẹ̀ rẹ̀ gbogbo. Ìdánwò ńlá ní ojú rẹ̀ ti rí, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá wọn ni. Ṣùgbọ́n Olúwa kò fún yín ní àyà láti mọ̀ àti ojú láti rí àti etí láti gbọ́ títí di òní yìí. Èmi sì ti mú yín rìn ní 40 ọdún ní aginjù. Aṣọ yín kò gbó mọ́ yín ní ara, bàtà yín kò sì gbó mọ́ yín ní ẹsẹ̀. Ẹ̀yin kò jẹ àkàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò mu ọtí wáìnì tàbí ọtí líle, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé èmi ni Olúwa Ọlọ́run yín. Nígbà tí ẹ̀yin ti dé ìhín yìí, Síhónì ọba Heṣbónì àti Ógù ọba Báṣánì jáde ogun sí wa, àwa sì kọlù wọ́n. Àwa sì gba ilẹ̀ wọn, a sì fi fún àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti ààbọ̀ ẹ̀yà Mánásè ní ìní. Nítorí náà ẹ pa ọ̀rọ̀ májẹ̀mú yìí mọ́, kí ẹ sì máa ṣe wọ́n, kí ẹ̀yin kí ó lè máa rí ire nínú ohun gbogbo tí ẹ̀yin ṣe. Gbogbo yín ni ó dúró lé òní níwájú Olúwa Ọlọ́run yín, àwọn olórí yín, àwọn ẹ̀yà yín, àwọn àgbà yín, àti àwọn ìjòyè yín, àní gbogbo àwọn ọkùnrin Ísírẹ́lì, àwọn ọmọ wẹ́wẹ́ yín, àwọn aya yín àti àlejò rẹ tí ń bẹ láàrin ibodè rẹ, láti aṣẹ́gi rẹ dé àpọ̀nmì rẹ, kí ìwọ kí ó lè wọ inú májẹ̀mú Olúwa Ọlọ́run rẹ àti ìbúra rẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ bá ọ ṣe lé òní, kí ó lè fi ìdí rẹ̀ kalẹ̀ lé òní lé ènìyàn kan fún ara rẹ̀, àti kí òun kí ó lè máa ṣe Ọlọ́run rẹ bí ó ti sọ fún ọ àti bí ó ti búra fún àwọn bàbá rẹ, fún Ábúráhámù, fún Ísákì àti fún Jákọ́bù. Kì í sì ṣe ẹ̀yin nìkan ni mo bá ṣe májẹ̀mú yìí àti ìbúra yìí, ṣùgbọ́n ẹni tí ó bá wa dúró níhìn lé òní níwájú Olúwa Ọlọ́run wa, ẹni tí kò sí níhìn pẹ̀lú wa lé òní. Nítorí pé ẹ̀yin mọ̀ bí àwa ti gbé ilẹ̀ Íjíbítì àti bí àwa ti kọjá láàrin orílẹ̀-èdè tí ẹ̀yin là kọjá. Ẹ̀yin sì ti rí ohun ìríra wọn àti ère wọn, igi àti òkúta, fàdákà àti wúrà tí ó wà láàrin wọn. Kí ẹnikẹ́ni kí ó má bàa wà nínú yín, ọkùnrin tàbí obìnrin tàbí ìdílé tàbí ẹ̀yà tí aya rẹ̀ ṣí kúrò lọ́dọ̀ Olúwa Ọlọ́run wa ní òní láti lọ ìsìn òrìṣà àwọn orílẹ̀-èdè wọ̀nyí, kí gbòǹgbò tí ń yọ òróró àti ìwọ kí ó má bàa wà nínú yín. Yóò sì ṣe nígbà tí ó bá gbọ́ ọ̀rọ̀ ègún yìí tí ó súre fún ara rẹ̀ nínú àyà rẹ̀ wípé èmi ò ní àlàáfíà bí èmi tilẹ̀ rìn nínú agídí ọkàn mi láti mu tútù pẹ̀lú gbígbẹ, Olúwa kì yóò dáríjì, ṣùgbọ́n nígbà náà ni ìbínú Olúwa àti owú rẹ̀ yóò gbóná sí ọkùnrin náà, àti gbogbo ìgún wọ̀nyí tí a kọ sínú ìwé yìí ni yóò bá lé e. Olúwa yóò sì nu orúkọ rẹ̀ kúrò lábẹ́ ọ̀run. Olúwa yóò sì yà sí ibi kúrò nínú gbogbo ẹ̀yà Ísírẹ́lì, gẹ́gẹ́ bí gbogbo ègún májẹ̀mú tí a kọ sínú ìwé òfin yìí. Àti ìran tí ń bọ̀, àwọn ọmọ yín tí yóò dìde lẹ́yìn yín àti àlejò tí yóò ti ilẹ̀ jíjìn wá yóò sì wí, nígbà tí wọ́n bá rí ìyọnu ilẹ̀ náà àti àrùn náà tí Olúwa mú bá a, àti pé gbogbo ilẹ̀ rẹ̀ di imí, òòrùn àti ìyọ̀ àti ìjóná, tí a kò lè gbin nǹkan sí, tàbí tí kò lè sèso, tàbí tí koríko kò lè hù nínú rẹ̀, bí ìbìṣubú, Sódómù àti Gòmórà, Admà àti Sebólímù, tí Olúwa bìṣubú nínú ìbínú rẹ̀ àti nínú ìkáàánú rẹ̀. Àní gbogbo orílẹ̀-èdè yóò máa wí pé, èéṣe tí Olúwa fi ṣe báyìí sí ilẹ̀ yìí? Kí ni a lè mọ ohun ibi inú ńlá yìí sí? Wọ́n ó sì wí pé nítorí tí wọ́n kọ májẹ̀mú Olúwa Ọlọ́run àwọn bàbá wọn sílẹ̀, tí ó ti bá wọn dá nígbà tí ó mú wọn láti ilẹ̀ Íjíbítì jáde wá. Nítorí tí wọ́n lọ, wọ́n sì bọ òrìṣà, wọ́n sì tẹríba fún wọn, òrìṣà tí wọn kò mọ̀ rí, tí òun kò sì fi fún wọn. Ìbínú Olúwa sì rú sí ilẹ̀ náà láti mú gbogbo ègún tí a kọ sínú ìwé yìí wá sórí rẹ̀. Olúwa sì fà wọ́n tú kúrò ní ilẹ̀ wọn ní ìbínú àti ní ìkáàánú àti ní ìrunú ńlá. Ó sì lé wọn lọ sí ilẹ̀ mìíràn bí ó ti rí lé òní yìí. Ti Olúwa Ọlọ́run wa ní ohun ìkọ̀kọ̀, ṣùgbọ́n ohun tí àfihàn ní tiwa àti ti
àwọn ọmọ wa láéláé kí àwa kí ó lè máa ṣe gbogbo ọ̀rọ̀ òfin yìí.